Ará ẹ bá wa yọ̀ o, ẹ bá wa jíjó, ẹ bá wa jíjó mọ́ lónìí ó yá. ẹ bá wa jíjó, Abdulrahman ti pọ́dún kan lónìí o, ẹ bá wa jíjó, Ìṣọ̀lá ti pọ́dún kan. ẹ bá wa jíjó ọmọ. Ńlá òdòdó ẹyẹ Abdulrahman káàbọ̀ sọ́dún ra pọ̀pọ̀ o, happy birthday to you olú ọmọ. Ó já sọpẹ́ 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 sọpẹ́, ó já sọpẹ́ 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 torí pé ijó ọmọ wù mí jó. Ó já sọpẹ́ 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 sọpẹ́, Ìṣọ̀lá ti pọ́dún kan lè ní kó tọpẹ́. Àní bíbọ̀ ìtì dé nìyẹn. Happy happy birthday to you, happy happy birthday to you. Ìṣọ̀lá wa túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé, àìdùnnú òbòdè ní báwọn fọdún lè ṣàṣemọ́ lọ́lọ́ ní bú ọrẹ. Ó ṣọdúnra àkọ́kọ́ lónìí Ìṣọ̀lá o, ó dẹ̀ ní báwọn kúnú rèwerèwe. Mọ́mí rẹ̀ ṣá ló ké pè mí lónìí Abọ́sẹ̀dé, ó ní Ìṣọ̀lá ti pọ́dún kan, àìdùnnú òun ti pọ́dún kan. Kó má fọdún ilé ìṣàṣemọ́ Ìṣọ̀lá lọ́lá elédùn àwájọ́lú ọmọ. Ìṣọ̀lá Ẹ̀gbá nílé fádà rẹ̀, Ẹ̀gbá nílé rẹ̀ o, ìsá bí a kò gbàkàlà yé. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ó máa rí di ogún lójú ogun. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ọmọ ẹni dúdú ò sí nílé o. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ọba tó ń wá ló mọ bẹ́ẹ̀ sí rárá. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ẹ̀yin ló máa jó gbẹ̀rú. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ó máa jó gbẹ̀rú má máa jó gbẹ̀kọ. Ẹ̀gbá nílé rẹ̀ o, Kò sóhun tó ń ṣe nílùú Mẹ́kà o. Ẹ̀gbá nílé rẹ̀ o, Lẹ́yìn kì í ṣe nílùú Ẹ̀gbá rárá. Ẹ̀gbá nílé rẹ̀ o, Mùsẹ́mù mùsẹ́mù. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ẹ̀yin mọ́bí odògùn nílé o. Ẹ̀gbá nílé rẹ̀ o, Wọ́n ń gára bá ní Mẹ́kà yẹn. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ẹ̀yin gòkè Olúmọ. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ẹ̀gbá nílé fàdà rẹ̀. Ẹ̀gbá nílé rẹ̀ o, Ará ẹ bá wa yọ̀ o, ẹ bá wa jíjó, ẹ bá wa jíjó ọmọ lónìí sẹ́. ẹ bá wa jíjó, Abdulrahman ti pọ́dún kan lónìí o, ẹ bá wa jíjó ọmọ, Ìṣọ̀lá ti pọ́dún kan. ẹ bá wa jíjó ọmọ.